Ẹ kú déédéé wòyí gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Lórí òye Yorùbá lónìí, ohun tí a ó máa yànnàná ẹ̀ ni èèwọ̀ ní ilẹ̀ Yorùbá. Èèwọ̀ ni ohun tí kò tọ́, ohun tí kò yẹ, ohun tí a kò gbọdọ̀ ṣe ní ilẹ̀ Yorùbá. Àwọn ohun tí àṣà, ẹ̀sìn àti ìṣe kò gbà láàyè pàápàá ni à ń pè ní èèwọ̀. Àwọn Yorùbá kò fi ọwọ́ yẹpẹrẹ mú èèwọ̀ rárá o, pàápàá láyé àtijọ́. Ṣé ẹ rántí pé Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó bá ṣe ohun tó tẹ́nìkan ò ṣe rí, ojú rẹ̀ ńkọ́ yóò rí tẹ́nìkan ò rí rí. Lára àwọn òwe tó jáde nípa èèwọ̀ lèyí. Àwọn Yorùbá máa lo èèwọ̀ láti dènà ìjàmbá. Wọ́n á máa lò láti dènà rògbòdìyàn tàbí ìyọnu kan àbí èmíì. Wọ́n á tún máa lò láti bọ̀wọ̀ fún àgbàlagbà àbí láti bọ̀wọ̀ fún ẹ̀sìn. Bákan náà ni wọ́n á tún máa lò láti kọ́ ara wa ní ìwà rere àti láti fi òfin ìmọ́tótó múlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ẹ̀wẹ̀, èèwọ̀ sì tún wà fún láti kóra ẹni níjàánu, láti kọ́ra ẹni lọ́gbọ́n àti láti má ṣe àkóbá fún ara wa tàbí ẹlòmíràn. Èèwọ̀ Yorùbá pín sí ìsọ̀rí bíi èèwọ̀ ìdílé, èèwọ̀ ìlú, èèwọ̀ ẹ̀sìn, èèwọ̀ ìmọ́tótó, èèwọ̀ ìkìlọ̀ tàbí ìkọ́nilọ́gbọ́n, èèwọ̀ ìdẹ́rùbani àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn Yorùbá kì í fẹ́ dẹ́jà o. Wọn kì í fẹ́ dẹ́jà sí àwọn èèwọ̀ yìí nítorí pé wọ́n mọ̀ wípé tí ènìyàn bá dẹ́jà, a máa sábà fa ohun búburú kó ṣẹlẹ̀ sí ẹni náà. Nígbà mìíràn ẹ̀wẹ̀, ohun búburú lè má ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ àbí kó má tilẹ̀ ṣẹlẹ̀ rárá. Ṣùgbọ́n ohun tó ṣe kókó ni pé ọgbọ́n, òye, ìkìlọ̀ àti ìwúlò tí Yorùbá fẹ́ kó jáde lára èèwọ̀ yìí yóò ti jáde. Nínú fọ́nrán wa tí ó máa tẹ̀lé léyìí àti tí ó máa lọ lóòrèkóòrè, a máa yànnàná àwọn èèwọ̀ yìí, irú èèwọ̀ tó jẹ́, ìdí tó ṣe tí Yorùbá ṣe pè ní èèwọ̀ àti tó lè ṣẹlẹ̀ tí ènìyàn bá dẹ́jà. Kò ní jù báyìí lọ lórí òye Yorùbá lónìí. Ẹ darapọ̀ mọ́ wa o. Ẹ bá wa darapọ̀ lórí ìkànnì òye Yorùbá lórí ẹ̀rọ ayélujára ti YouTube. Bákan náà, a wà lórí TikTok o. A wà lórí Facebook náà, a sì wà lórí Instagram. Ẹ darapọ̀ mọ́ wa. Bí a ṣe ń sọ lóòrèkóòrè, ẹ jẹ́ kájọ máa gbé yẹ̀wò kí àṣà, ìṣe àti èdè Yorùbá kó má bàa parun ni o. Gbogbo ọmọ Yorùbá káàkiri ló yẹ kí Yorùbá ó jẹ lógún. Ẹ ṣé o, ẹ darapọ̀ mọ́ wa. Ohun tí ẹ bá fẹ́ ká sọ nípa ẹ sọ fún wa. Nǹkan tá a bá sọ tẹ́ bá fẹ́ dá sí, ẹ bá wa dá sí. Ẹ ṣé, kò ní jù báyìí lọ ná. Ó dìgbà kan ná. Mo máa ń sọ wípé ire báyìí lójú owó rí, ire lójú gbogbo wa ó máa rí o. Ó dàbọ̀.